All right, good day, ladies and gentlemen. This is your favorite comedian, Sola Kafinta. For the first time, I want to walk down to the market and I want to bless a single woman with the sum of, don't let me mention it, but follow me as I walk up to the street, down to the market and visit the woman selling petty stuff. Let's go. Sọkọ 100 naira bí èlò rẹ̀ péré dù 100 naira tí mo bá fẹ́ ra gbogbo ẹ̀ báyìí nǹkan èlò ni gbogbo nǹkan tẹ́ ń tà yìí mọ̀mọ́ ẹ ṣírò rẹ̀ tí mo bá ní ẹ mọ́ ṣírò rẹ̀ pé mo fẹ́ fún yín lówó kẹ́ mọ́ lọ lé lónìí kẹtẹ̀ mọ́ tàjà ńkọ́ ọ̀yà ẹ má bínú o. mo ti máa ń kọjá bí báyìí tí mo ti máa ń rí mo á rò pé kò wù mí kẹ́ ṣiṣẹ́ lónìí oní Sunday ẹ dìde kẹ́ lọ sinmi nílé ẹ máa páàkì ẹrù yín nìsín máa fún yín ní owó ẹ lọ sinmi nílé tó bá di lọ́la ẹ lè padà wá bẹ̀rẹ̀ iṣẹ́ àmọ́ kẹ́ lọ sinmi nílé fọ̀ òní iṣẹ́ ti gbọ́. mí náà ní àgbàlagbà ńlẹ̀ ó wá wù mí kẹ́ fi òní Sunday kẹ́ fi sinmi torí mo rò pé tẹ́ bá ta ogun ẹ̀ náà ẹ yọ owó àbí ẹ máa rí tẹ́rẹ̀ 5,000 bẹ̀ lójúmọ́ ẹ lè rí tó bẹ́ẹ̀ ọyẹ gbà 10,000 naira ni ẹ gbà so bẹ́ẹ̀ ṣe wà báyìí sìn ẹ dìde ẹ park ẹ lọlé rest ṣe ti gbọ́ ẹ lọ rest èmi ò ra nǹkan kan ó kàn wù mí kí n wá bless yín ni ṣe ti get amen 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 ẹni wà ní kí iṣẹ́ amen Ọlọ́run ṣàánú ẹ̀yin gbogbo títẹ̀ léwédé tẹ̀ kábòdé Ọlọ́run máa rán amen amen ṣé kírísítẹ́nì ní ìwádìí muslim ni mi kọ́mẹ́dì ní í ṣe amen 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 gbogbo títẹ̀ bá dájà ní sọmọ aráyé ọmọ bá amen amen ala quwwata illa billahi mọ̀mọ́ 10,000 naira nu tó bá tún yá yín sì tún padà wá bóyá láìpẹ́ láì jìnnà gan ẹ̀ ní tààrà kíní tẹ̀ ń tà yìí mọ́ ṣe ti gbọ́ sẹ́mi àti ilé ìjọ ya fọ́tò àbí òní ìdíkà ya fọ́tò kò ní ìdíkà ya fọ́tò rẹ̀ kò sí wàhálà ní sì tún padà mọ́ àárí yín ṣe ti gbọ́ mà mo fẹ́ kẹ́ lọ lé rest lónìí ó lè wá di lọ́la kẹ́ padà wá o àmọ́ lè ní ẹ lọ lé rest ṣe ti gbọ́. ẹ má ṣe tàyí ìdè lọ tó tí bá ní mo lọ tí bá ní mo pàṣẹ tí bá nílò ìtọ́jú mo máa rọ́ pa fún un. ọ̀dà kò sí wàhálà ẹ ṣàmọ̀ sí ọ náà ṣe ti gbọ́ ẹ ra mọ́ ọlọ́run ṣe jẹ́ kẹta yókù náà yóò bá jẹ iṣẹ́ ti gbọ́ mà ọ̀rọ̀ àti mọ́ ọ̀dà ọ̀rọ̀ yes. báyà ẹ jẹ́ fún nọ́mbà mi. Ṣé kí n save rẹ̀ àbí? Kí n fi ṣọlá, kí n fi save rẹ̀. Mo ti save rẹ̀ pẹ̀lú ṣọlá. Ṣé ti gbọ́? Tẹ́ bá ti fẹ́ pè mí ẹ pè mí anytime.